Inti afe bara wa so ohun na ni pe kini ta npe ni salatul janaza ikirun si oku lara bawo la se nki ikirun si oku lara ta n wi akoko na oran yan ti to ni ti awon kan ba ti duo to kirun si oku lara to joku muslimi ese ti bo fa awon to ku niyan ti won ko pa nbe oran yan ti to ni bawo la se nki ikirun si oku lara ta wi a te oku kale siwaju imam awon eyan si to seyin imam yen a te oku kale siwaju e a je ki ori oku yen ko koju si apa otun kibla a si je ki ese mejeji ko kori si ko koju si apa ose kibla to ba ye pokunrin ni a fe kirun si lara imam o duo si ibi ori e ni imam ma duo si ibi adojuko ibi ori oku yen ni imam ma duo si to ba ye pe okunrin fe kirun si lara sugbon to ba ye pe obirin ni ibi aarin gugun e ibi idojuko aarin gugun e ni imam ma duo si bawo la se kirun soku lara e kirun soku lara kabara merin na ni asha allahu akbar le merin a si ma gbowo soke ta ba tin se allahu akbar kokan ta ba ti se allahu akbar la kokko ta gbowo soke ta se allahu akbar lẹyìn akafatia elekeji ta ba ti gbe owo soke ta se allahu akbar elekeji a se asalatu fa nabi muhammad sallallahu alaihi wasallam gege bi a se nse ni bi tashahud te ya ba kirun lẹyìn na a se allahu akbar eleketa a gbowo soke ba kan na lẹyìn allahu akbar eleketa yi a se adua foku pelu mimo a si sadua fun pelu yi to wa lati odo nabi muhammad sallallahu alaihi wasallam to rele lo fi nse kini lo fi nlo laju awon adua ta gbagbo e wa ya to nabi pe anabi ma nse to ba fe kirun soku lara won la ma se lẹyìn na a se kabara elekerin ta ba ti se kabara elekerin a kan ara duo die lẹyìn na a se wa salamu asalamu kan so segbe otun assalamu alaikum wa rahmatullah a se segbe otun eyo kan so sugbon ta ba se salamu elekeji na ko si to buru nbe tori po wa nina won gba wa na won awon hadisi kokan won gba wa nbe pe a le se salamu elekeji na bayi la se kirun si oku lara oyun to ba jabo lara obirin to yun yen ba ti fi le pe osu merin aboju be lo a kirun si oyun be to jabo yen a kirun si oku yen lara yen omo to ku sinu yen a kirun si lara a de sadua fawon obi e mejeji kolorun fori ji won kolorun si ke won a le kirun si oku to ba wa ni ajo ti oku yi o si pelu wa awa wa nlu kan abi awa laaye kan oku ku si aye mi a si gboro poku oku yen si joku muslimi a le kirun si lara ti lalai te si waju ba se kirun soku lara ta si alaye lekan gege bi pe kini eleyi mu fese rin le latara pe anabi wa muhammad sallallahu alaihi wasallam o se ruwe fun najashi anabi kirun si najashi lara ni salatul gaib najashi o si oku najashi ko si waju anabi anabi se kini o se kirun si lara gbogbo bi awon ti won fe kirun soku lara bo ba se npo si to nka yen ba se po to be na ni ola mama po fun oku ton kirun si lara tori anabi sallallahu alaihi wasallam so ba wi pe ko si oku kan ni oku muslimi o ti awon muslimi wa kojo to kirun si lara to nka won fi wo 100 kan to nka won wo 100 awon oku be to nka awon to kirun si lara fi 100 gbogbo ba pata ni mo gbogbo awon to lo ma se pe fun eni yen mo ma se pe fun olohun si ma je kon se isipe yen ko ma ba oku yen ko to ka kirun si kefere lara to ba ku en to ku sori kefere ko to ka kirun si lara ninu islam tori anabi sallallahu alaihi wasallam tori olohun oro olohun ba ni to so ba wi pe ma se kirun o ko so olohun so be fa nabi pe la to so le ala ahad minhum ma ta abada ma kirun si kokan nu na o kefere to ba ku ma de duro si bi sare won po fe se kini o fe sadua fun wa bo fe kirun fi si won bayi ni alaye wa lori bawo la se kirun janaza ati awon to so papo mo.